ìran mi ló ń ṣọdẹ Ògún ló fún mi ṣe ìran mi ló ń ṣọdẹ Ògún ló fún mi ṣe èmi kì í ṣe ọdẹ wù mí o Ògún ló fún mi ṣe mi kì í ṣe ọdẹ wù mí o Ògún ló fún mi ṣe. Ọdẹ wálé o wá fi fìlà pé ọdẹ ńlá nínú igbó ikú máa lẹ̀. ọgbọ́n bí ayé bó ṣe tẹ́rẹ̀ rẹ lọ. àmọ́ ó wù mí kébì náà débẹ̀ lọ́jọ́ kan. ọdẹ wálé tó ń pa ẹkùn tó ń pa ewì. àwọn ọmọ ẹ̀dá dámọ̀ wá ní àṣẹbí ni wọ́n bó bá ṣeré fún wọn ibi ni wọ́n máa fi san fún ẹ. bẹ́ẹ̀ ni Elédùmarè tó dá wọn gan-an ó kábàámọ̀ pé òun dá wọn. àfi kí Elédùmarè kó ṣàánú wa ó ga ọ. ọ̀gbọ́n. Ògbó fi kan sáko ó fi kan yẹ náà wọn lára ní gbàjà ọgbó onírè àgbàgbò. ọ̀rẹ́ mi ọgbọ́n gbẹ́nàgbẹ́nà bò ní. sọwọ́dẹ. adúpẹ́ lọ́wọ́ sókè adúpẹ́ lọ́wọ́ sókè. òòsà òkè ó mọ̀ fún wa pa. àṣẹwà àní sì ta o. àríkàn tó gún. àní tara wa. sórí wọn ti rìn káàkiri wọn ò rí ọ. wọn ní kókè wọn náà bí mo ti mọ̀ pé wọ́n pàdé rẹ lẹ́yìn àyín. èmi náà ti wọ̀ ọ́ káàkiri. ọ̀rọ̀ kan ní í ṣe mí ní kàyéfì ọ̀rọ̀ kan ló ń yà mí lẹ́nu mo rò mi ò ríro máa rò pé tí mo bá ti rí ọ n ó ṣàlàyé fún ọ n ó sọ tí ń dùn mí lọ́kàn fún ọ mi ò mọ̀ bó rántí ìgbé òru tá a ṣe lọ níjó ni. bẹ́ẹ̀ ni ìgbà gbogbo tá a dẹ̀ bó o bá rántí mo pàgbọ̀nrín. bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ àgbọ̀nrín ìjà gbogbo àgbọ̀nrín lóòótọ́. tí àlẹ́nu ni pé àgbọ̀nrín tí mo pa lọ́jọ́ ọ̀hún tí mo gbé lọ sílé mo gbé sínú ìyẹ̀wù mo bá ní kí n jáde kí n ṣètò bí n ṣe ṣe àgbọ̀nrín yìí ní jíjẹ ṣàdédé lárábìnrin kan yọjú sí mi mo bá ní láti wò olóko òun ni Àjọkẹ́ Òòṣà. Àjọkẹ́ Òòṣà. mo ní Àjọkẹ́ Òòṣà mo ní kí n tèmi pẹ̀lú tiẹ̀ ó ní òun lágbára kò sí tí òun fẹ́ dì tí Elédùmarè ò ní jẹ́ kóun dì gbogbo òun lè dẹranko òun lè dèèyàn òun lè dejòlá ó bá ní ẹ kí wá ní tèmi pẹ̀lú tiẹ̀ o kí ló fẹ́ jẹ́ kí n ṣe fún ọ ó bá ní àgbọ̀nrín tí mo pa lóru tí mo ṣọdẹ lọ òun ló dúró níwájú mi yìí. torí ká má bòpò lórí olóró torí òótọ́ ni èmi náà lálá kan mo rí pé lójú àlá ọ̀hún lójú ọ̀ràn mi mò ń dẹ̀gbẹ́ bí mo ṣe ń dẹ̀gbẹ́ mo kàn rí ẹran ọ̀hún ni ìjẹ́ kí n gbé ìbọn kí n ṣe báyìí ẹran ọ̀hún ọba sáré lọ mo bá tọpasẹ̀ ẹran nígbà tí mo rí lọ́ọ̀kan báyìí mo bá kẹ́ ìbọn takò tí mo ta ìbọn báyìí sọ ma pé bàbá rẹ̀ tàbá tọ̀ yóò dẹ̀rùn di mo wá tọpasẹ̀ ẹran nígbà tí mo débẹ̀ sí ìyàlẹ́nu sókè kábíyèsí rẹ ẹ̀yin olódì rẹ lèmi rí o ó fi gbọ́lẹ̀ gbọ́lá jẹjà. tí n bá gbọ́ yé dáadáa o ní òun ẹran níbọn o wá ní kó o tọ̀ nígbà tó wá tọ̀ ó dè mí olódì rẹ Ògún méje ń sì jẹ Ògún méje ń ju ẹni tán pa àsìtà àbọ̀mọ̀jò bá mi ìran mi ní ṣọdẹ mi ò ṣàyọjú hàn ṣọdẹ. aláwọn wàá yé mi ó dojú rọ sapá kẹjà mọ́ dandan mo gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ yìí fún ọ. Ògún wọn méje ń sì pa mọ̀ jẹ́ kí n jẹ ẹran tí mo pa. Ògún ò ní ṣe ọ́ta. arábìnrin yìí kò lóun ò pa mí o ọ̀la pé mi náà dúró lásán ni. kí n má gbàgbé ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀
àgbọ̀nrín tó wá lọ pa òun níbo wá ló wà. gẹ́lẹ́ bárábìnrin yìí ṣe lọ tán mo ní kí n wọlé kí n lọ wá gbọ̀nrín síyàlẹ́nu mi ò bá gbọ̀nrín mọ́ nínú ilé. ẹ̀yin ọba àgbọ̀nrín mọ́. ní wo olójú lágbárí òfin màmá àgbọ̀nrín tó ní àdágbàlà ẹ̀ bẹ́ẹ̀ lágbègbè rẹ̀ wá gbọ́ ògbàkúgbà ní àtẹ̀rẹ̀. eléwo nù ọ̀yà sírò aṣọ ìjọ kúlúbọ̀ àwọn ọdún ọjọ́ ìjọ fàyàfà ìjàkùn mẹ́sẹ̀gbẹ́ gbẹ́rù rẹ̀ yẹn kì í ṣẹ́gbẹ́gùn bá a bá gbọ́pọ̀ lọ́jọ́ bá jọ kọ̀ọ̀kan á gbé jùlẹ̀ ni. àgbàdo ní àṣà kò ní pakólé fọyọjọ́ àwòdì ní ẹ̀rọ bàbá kó gbọ́ máa gùn tán ájò ní ilé kọ́kọ́ dẹ́mọ lẹ́yìn ẹ̀kọ́ níbọ̀ ó ṣe òrìṣà lọ́jọ́ ọjọ́ tó bá ìjọba di ọkọ́ ní ìbáṣẹ̀ dárò bá kọ̀ọ̀kọ́ bá fẹ́rí sọ́jú lóko kọ̀ọ̀kọ́ fẹ́rí sọ́jú gọ́rọ́ èèpo ìta ṣírò. wọ́n ní kó tó kọ́ kẹlẹ́ bàbá làwọn fara yúrúurú ọba mẹ́rẹ̀ ẹ̀sùn aláàbí ilé ìjọba alápàtẹ̀kùn sọ̀wọ́n bẹ́ẹ̀ni ẹni kò ní pariwo ní kọ́mọ́ rún ẹni kò ní pariwo di ọgọ̀rọ̀ ọmọ wùyá máa bá fọ kọ́rọ̀kọ́rọ̀kọ́ títí tó bá yẹ ẹni tẹ́ sọ àwọn tó bí orúkọ sí lẹ́yìn rẹ̀ wọ́n sọ ilé ẹ̀jẹ̀ ẹni máa pariwo rẹ̀ sí lẹ́yìn ọmọ pariwo ọmọ bẹ́ẹ̀ni máa bá fọ kẹrẹ̀gbẹ̀ pọ́nmi bá bá fọ ẹni tí fi pọ́nmi ní pọ́nmi sí lẹ́yìn rẹ̀ ọ yẹ sí lẹ́yìn wa ọmọ pariwo ọmọ ẹni kò ní pariwo rí ọmọ rún ẹni kò ní pariwo di ọgọ̀rọ̀ ọmọ wùyá ẹ sírò. àti kò falẹ̀ ifá ti ń sẹ́ o. onígbọ́n náà gbọ́dọ̀ pẹ́lẹ́ ní owó ìpín sàkíkọ́ agbọ́dọ̀ pẹ́ láàrin yàtà kàkà àwọn bàbá sọ̀rọ̀. bàbá mi. pẹ̀lẹ́ ìṣẹ́rálẹ̀. ó ní àwọn kankan tí mo ń ṣàkíyèsí ní ẹnujọ́ mẹ́ta yìí bàbá mi. ṣáwo. torí mo rí pé bẹ́ẹ̀ sì ń ga rẹ̀ kú bí ẹni tó gbódó mi ẹ̀ ń ṣe àwọn òpèsè kan ní àgbàlá bẹ́ẹ̀ sì ń porúkọ adéwálé láàárọ̀ lẹ́yìn pé lọ́sàn-án lẹ́sùn pé lóru mo á rò pé ṣé ẹ fẹ́ ṣe ní ibi ni àbí ẹ fẹ́ ṣoore fún. ọ̀rọ̀ ńlá ló béèrè o tó wá rí ẹni tó bá béèrè ọ̀rọ̀ lọ́fẹ̀ẹ́ díẹ̀ gbọ́ bàbá sí béèrè bàbá làlẹ́ ni kò lè yé ni ẹ̀ là lọ́rọ̀. sórí ọ̀rọ̀ Adéwálé tó béèrè o ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ ìgbà ìwé lèmi àtàdéwálé ìwálé lajúlẹ̀ kíta lùgbà kókó wọ̀ sórí tó bá kù jẹ̀jẹ̀ kó kun tí màá jẹ ní ọba gba ẹ̀mí Adéwálé là mo gbọ́dọ̀ nà parun ṣẹ̀ sí mímí kọ́ gbọ́dọ̀ mẹ́tàrú rẹ̀ bí nǹkan bá ṣe Adéwálé mi nìkan ṣe. ọ̀rẹ́ kò rí kó sùn nù bàbá mi. bẹ́ẹ̀ni aláṣìírí èèyàn sì ni gbà mí gbòòjò kí n gbọ̀n gbẹ̀ràn ni ó ti gbà mí gbòòjò dandan ni kẹ́mi náà gbà ń gbẹ̀ràn bó ṣe rí nu. bàbá mi mo jẹ́rìí yín ó mọ̀ pé bí ogun ni ẹ lọ ibì kan rí kẹ́ mọ̀ ṣẹ́gun àjàǹṣẹ́gun ní tiyín ẹ wo àwọn elédùà àwọn alálẹ̀ wọ́n tì í lẹ́yìn abátì bàbá mi. àṣẹwà ọ mọ̀ pé àtúwárí la ibi ẹsẹ̀ bẹ́ẹ̀ni iṣẹ́ tá a fi rán bàbá ńlá bàbá mi nù wàá gbọ́dọ̀ rí ogun kí mọ́jà ọgbọ́n òǹkò yìí ni wọ́n ní òǹkò yìí tó bá fẹ̀yìn gbọ́fà ó sojú lọ́sàgùn ni wájú ló ń kò yìí fi ń gbọ́fà iṣẹ́ tá a fi rán bàbá ńlá bàbá mi ni yọ̀ wá rí sórí pèsè tí mò ń pèsè òun bí n bá parí rẹ̀ wọ́n gbé fún ọ̀dọ̀ rẹ̀ gbé fadéwálé bí ó sì lò ó ti yí ọ̀dà bàbá mi. ó ṣeun ọ̀yọ́mọlá pẹ̀lẹ́ ọgbọ́n bí yeye ni. ìwọ àti bàbá rẹ ìwọ ni wọ́n ń sọ ọmọ jọlá bàbá mi tẹ́lẹ̀ kí n má bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ìbá pa ọ́ dànù pátá ni ọmọ kò jura wọn lọ. bàbá àti àgbà àti Adéwálé kò sí
Tani ọ́? Tani ọ́? Àìgbàgbé níbi títí dáwọ́, àìfálùkò níbi títí kòsùn. Bẹ́ẹ̀ni, ọ̀tàtù. Kí ló dé? Tani ọ́ gan? Jọ́dá ẹ̀mí lọ sálọ sẹ́mi gbogbo ìwé eyín onígbà ìwọ làgbẹ̀rẹ̀ tí ń dáadé wọlé làwọn àbí. Bẹ́ẹ̀ni. ẹ wá gbé ọwọ́ àsọ̀rọ̀ ẹ̀dọ̀ ọ̀hún àbí. ọ̀sẹ̀ ni ẹni tó fẹ́ rori àwọn tó fẹ́ rẹ̀ ẹ̀sìn àwọn odidi àwọn olókù tó fẹ́ ra àwọn agbóni bí ara ẹ̀ wá bá mi kí n jọ́ dẹ̀rẹ̀ tó bá wù mí àbí. Ọmọ láyà o. Bẹ́ẹ̀ni. Ẹjẹ sún alẹ́. Kílẹ̀rẹ̀ tó fàṣẹ lọ́wọ́. Kílẹ̀rẹ̀ sí àgbòrẹ́. Tó ṣe tà. Wọ́n ònífà. Wọ́n dúró sí kára. Ewu odisa. Bẹ́ẹ̀ni ọsọ ni pé ìwọ̀n bá ní tá gbọ́gbọ́ mọ́ gbìjẹ yìí mọ́ yìí àwọn mi tó wá kò ní èmi gẹ́gẹ́ ló máa jí kẹpà kọ́ máa pàkẹ́jì kọ́ máa fi kótó kọ́rọ́ èmi lẹ́ẹ̀rì mọ́dún mọ́ sájàgà abilẹ̀ ní kọ́ mi léwu làdọ̀gbọ̀ ọ̀rẹ́ ni mo rọ gbogbo lẹ̀dẹ̀ sọ fún wa gbogbo kọ́ mọ̀ wọ́n ní lójú ogun mọ́ ìjọba bá mi ò sún wọn bí kékeré ní bá tọ́lọ́ bàbá bá kúkọ́ lọ́jọ́ kọ́kọ́ fẹ́ létí lọ́kọ́ fẹ́ lọ́kọ́ ó ní mẹ́tù ká gbẹ́ ní kọjọ́ mi ní kọjọ́ bọ̀rọ̀bọ̀rọ̀ èmi lọ́mọ jí kẹjàjà ọmọ jí kẹjàjà kọ́ni ẹ̀yẹ́ lè ní gbogbo olúwe kò jáyé lẹ́nu olólo kọ́ra lẹ́nu olólo bí bá gbogbo tàbí sẹ́bí bí bá bọ̀ nílẹ̀ kú olótú láyò tí ń bẹ lábẹ́ sọ. Àgbọ̀dọ̀ nílẹ̀ bàbá kó gbọ́n àgùntàn ajó nínú ilé kókó tó ń lé yẹ̀dọ̀ nígbò gbọ́njọ́ akátọ́ bàjọ́ kó adìẹ kọ́ ní bá sì dárò bákò kó bá fẹ́ni sọ́gbọ́n kó bọ́ọ̀rọ̀ fẹ́ni sọ́gbọ́n ẹ gbórí sá bá mú òní sí ọlá yóò bí rẹ ọ jẹrè gbà. Ají èmi lọlé kí ló ṣẹlẹ̀. Abati yéese Abati ọ̀rẹ́ mi Abati kókó là ń dún agogo dùgbẹ̀dùgbẹ̀ là ń gún àkèrègbè kọ́sẹ́kọ́sẹ́ ti lápọ̀ṣẹ́ àfọ̀ṣẹ́ tèmi màgà bámu láti bọ̀ ní dáńtì ẹ̀kọ́ mọ́ṣẹ́ o Abati dìde sára Abati ọ̀rẹ́ mi Abati àjọ kí ó dà o ti bá soso ní ẹlẹ́kọ́ o ti dé ìgbọ́lẹ̀ òkúta